Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ààrẹ Abíọ́dún Ìgè Gani Adams ó mà ti fún gbajúgbajà jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ ẹni tó pè yàn bá ní Sunday Ìgbòho ó ti fún un lésì o lórí ọ̀rọ̀ tí ẹjọ́ tí Sunday Ìgbòho pè sí ilé ẹjọ́ tó sì jẹ́ pé àná ọjọ́ ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́bọ̀ ìyẹn ọjọ́ karùn-ún oṣù kẹfà ọdún tí a wà yìí ìní Gani Adams ló ṣẹ̀ṣẹ̀ fèsì sí ẹjọ́ tí Sunday Ìgbòho pè sí ilé ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni Sunday Ìgbòho gbé Gani Adams lọ sí ilé ẹjọ́ lórí bó ṣe bà òun lórúkọ jẹ́ lórí fọ́nrán ẹ̀ka tó lu síta níbi tó ti ń bẹ nìkan sọ lórí fóònù tó sọ pé Sunday Ìgbòho wà lára àwọn tó pa gbajúgbajà aṣíwájú ilẹ̀ Yorùbá ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ ìyún olóògbé Bọ́lá Ìgè tó tún jẹ́ mínísítì ètò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀. Ṣá o láti ìgbà tí Sunday Ìgbòho ti pe Gani Adams ẹjọ́ bàbá náà ò tí ì fèsì sí ẹjọ́ tó pè sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn ṣùgbọ́n ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí ní ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí ó ní Gani Adams ó mà ṣẹ̀ṣẹ̀ fèsì nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀ ìyún amòfin Olúwọlé Kẹ́hìndé ti iléeṣẹ́ òfin OKC Attorney nínú tí Gani Adams tó kọ sí ilé ẹjọ́ èyí tí ẹnìkan tó bá lọ gbé lọ sí ilé ẹjọ́ ìyún Michael Okunore ni ló ti jẹ́ kó di mọ̀ wípé fún ìdí bíi méjì kan ni òun máa dárúkọ tí ilé ẹjọ́ gbọ́dọ̀ fi da ẹjọ́ tí Sunday Ìgbòho pè nù. Ó lákọ̀ọ́kọ́ bí Sunday Ìgbòho ṣe pe òun lẹ́jọ́ láti Ìbàdàn wá sí ìpínlẹ̀ Èkó ó ní kò tọ̀nà tó bófin mu ó ló níbi gbèdéke ibi téèyàn lè pe ẹjọ́ dé téèyàn bá fẹ́ pe èèyàn lẹ́jọ́ ní ìpínlẹ̀ tí òun ṣe tiẹ̀ ó lọ́nà téèyàn gbọ́dọ̀ gbé gbà ó ní gbogbo ọ̀nà yìí ni Sunday Ìgbòho gbé gbà lọ lábẹ́ òfin tó sì ní kí ilé ẹjọ́ kàdà ẹjọ́ ẹ̀ nù. Yàtọ̀ sí eléyìí Sunday Ìgbòho tún jẹ́ kó di mọ̀ pé nínú ẹjọ́ tí Sunday Ìgbòho pè ó ní kò sí agbẹjọ́rò tàbí amòfin tó buwọ́ lu ẹjọ́ náà bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho fún rẹ̀ kò buwọ́ lù ú ó ní lábẹ́ òfin eléyìí túmọ̀ sí pé kò sí ọ̀rọ̀ nínú ẹjọ́ náà tó sì ní fún ìdí èyí kí ilé ẹjọ́ kó bóun da ẹjọ́ tí Sunday Ìgbòho tó pé òun kó lóun dànù bí omi ìṣanwọ́.